Ọlọ́run mi o, mo dúpẹ́ o, ọpẹ́lọpẹ́ rẹ̀ láyé mi ń bá ti ṣègbé. Ọlọ́run mi o, mo dúpẹ́ o, ọpẹ́lọpẹ́ rẹ̀ láyé mi ń bá ti ṣègbé. Bọ́dún bá ti bá ní láyé o, ọpẹ́ ló yẹ ká mọ̀ ń dá lọ́wọ́ lọ́wọ́ ọba. Onílọ́dún bàbá mi, ìránṣẹ́ Ọlọ́run aláyé, ẹni tí gbogbo ayé ń fẹ́ pátápátá. Ṣàmọ̀dá gọ́jọ́gọ́jọ́ kọ́ ọmọ èèyàn lọ́wọ́ ọba lógo. Happy birthday to you o, Prophet Dr. Babatunde Samuel Diro, Dr. Happy ẹ bá ń pariwo SOTITOBIRE kí n gbọ́ o. SOTITOBIRE. Ẹni ìtọ́lọ́wọ́n bá pè ọ̀rọ̀ níṣẹ́, èmi forí balẹ̀ níwájú Ọlọ́run SOTITOBIRE, Àdìmúlà olórí ayé gbogbo, aṣáájú ẹni lálọ, akẹ́yìn ogun lábọ̀ ǹdúwùdú arúgbó abúragada búyò òbúragada gbà, àwífúnni ká gbọ́, àfọ̀rọ̀sọ́mọ̀ lékè ajímájẹ̀bi àṣẹ ni bó ṣe fi àpàṣẹ rọrùn, olúborí olórí àjàlókè àlókè àrẹ̀rẹ̀ bí ìwọ Ọlọ́run Babatunde, ọba tó ń pè lájò tó ń jẹ́ nílé ọba tí ṣẹ́gun fún gbogbo wa pátápátá. Nínú ìjọ SOTITOBIRE ibi tó kún ti ń ṣe, bàbá ti ṣọdún èyí náà kẹ́ ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba. Olówó orí mọ́mọ́ mi Evangelist Bisola, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, aya tí dúró tì ní lọ́jọ́ ògúnlé, aya tí dúró tì ní lọ́jọ́ ohun gbogbo nínú iṣẹ́ ránṣẹ́. Bàbá Rolandi ni bàbá Bernardi, agbára Ọlọ́run ọba, ọmọ òní kú mọ́ yín lọ́wọ́ rárá. Bàbá mi Babatunde o, ọjọ́ bí ẹ bẹ́ẹ̀ láyé, ó bẹ́ẹ̀ láyé, ọyẹ kọ́ ọmọ yín lọ́wọ́ ọba lógo ni Ọlọ́run ìpèrè ọba tó dá sí gbogbo ayé pátá. Torí ọjọ́ bí òní, ó ní mọ́mí Makosi, ó ní pọ̀pọ̀fù ló gbé mi débí. Ó ní àlámọ̀wọ́ ọmọ alárí ọdẹ, ọmọ ológun dúdú tí fẹ́nu kọrin. Wá bá mi kí wòlíì mi, wá bá mi kí ránṣẹ́ Ọlọ́run àlàyé, wá bá mi kẹ́ni tọ́lọ́run ọba pé tọ́rán níṣẹ́. Bàbá ẹni bá ní òkú láṣáájú ẹkú, ẹ ti ṣọdún èyí náà lórúkọ Jésù, ẹni fàyà ṣiṣẹ́ ránṣẹ́, ní fọmọ ṣiṣẹ́ ránṣẹ́ láyé. Tẹ́ ẹ bá ti jí ire, tẹ́ ẹ bá ti sùn ire báyìí lójú orí. Mọ́mí Makosi ó ní pọ̀pọ̀fù, ó ní kí n yálé bàbá tó bí ọlọ́mọ. Bàbá mi Babatunde, èmi mọ̀ lé bàbá rẹ̀ ọ̀kárẹ̀ láyé. Àkúrẹ́ olóye mẹ́kun, ọmọ amúdálẹ̀ tí mo gbọ́n ẹnu pa ní Àkúrẹ́ lómi méjì ẹgbẹ̀jẹ̀jì lálá. Àlà kan ti perí, aládùnmí ọmọ òṣètò ọmọ Àkúrẹ́ kẹ́ mọ́mọ́ lálá. Alábẹ̀ nínú ọ̀kẹ́ iye rẹ̀ bàbá mi Babatunde. Alábẹ̀ nínú ọ̀kẹ́ iye rẹ̀ ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná yìí. Ọmọ ọlọ́jọ́ Òṣòdì àná kò ru ọ̀kárẹ̀ láì ọmọ wa ọmọ ẹkùn tí fi torítorí, ọmọ ẹkùn tí fi tìrùtìrù. Àtẹ́ntí ọ̀pẹ́kùn, àtẹ́ntí ọ̀tẹ́kùn, àtẹ́ntí ọ̀rẹ́kùn. Òkèrè ni wọ́n ti mọ̀nà jẹ́kùn nínú ilé bàbá rẹ̀. Ọmọ alátẹ̀rígbà nílá kan mẹ́jẹ ènìyàn kùn. Happy birthday to you o, wòlíì àgbáyé, ẹni tí gbogbo ayé ń fẹ́ pátápátá. Ìgbà rẹ tó ti ń dòye Ọlọ́run ọbọ níjó kan fún yín láíláí. Bẹ́ẹ̀ ṣe ń wọ Ọlọ́run, bẹ́ẹ̀ tún ṣe ń wúyàn lágbára Ọlọ́run ọba ohun tẹ́ ní fi wọ lọ́mọ. Kò ní ṣẹlẹ̀ sí yín o, bàbá fún gbogbo ayé pátá. Prophet Dr. mi Babatunde Samuel Diro, Dr. Happy ẹ̀mí SOTITOBIRE tó ń sọ títóbi Ọlọ́run ọba lójoojúmọ́. Lórí aya onísunkún, lórí ọmọ onísunkún, lórí ọmọ ọjọ́ kankan onísunkún lágbára Ọlọ́run ọba. Mọ́mí Makosi ó ní pọ̀pọ̀fù, mo jíṣẹ́ tọ̀rọ̀ mi síkọ̀ àti ìríjú Ọlọ́run aláyé. Tọ́mbà bí yín léèrè pé ta ló kì í kú ọdún ẹ̀jẹ̀ kọ́mọ yé wọn. Àmọ́ ó lè bí jẹ́ ìwọ ní mi o, olódù ọba ọmọ atẹ́nigbọrẹ, èmi nìkan lọmọ ológun dúdú tí fẹnu kọrin. Ẹ bá ń pariwo SOTITOBIRE kí n gbọ́ o. SOTITOBIRE.